Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Eyin lati so fun gbogbo awon eyan wa wipe Ataofeequ Billahi Arabic and Islamic online school we commence next week, inshallah, next week Monday 1st of June 2020. Eto ileke wa online tin se ti Ataofeequ Billahi Arabic and Islamic school yo bere ni ose tin bo, which is Monday ojo kini osu kefa odun 2020. Eyin lati so fun gbogbo awon obi ti a ti send the enrollment form si pe ti won de ti da pada pe kan tete da pada ki o to dijo Friday le fa wa ta ti da pada ati mo pe to ti bere fa won mo wa nijo Monday to nbo niyan fa won ti a so fun pa won mo wa ni waiting list ni binu si wa ni tori pe a so fun gba ta be na pe we have limited spaces and inshallah bi kudurati lai awon mo wa wa ni waiting list. As soon as about ni space gbogbo awon mo to wa ni waiting list ya ti to won ni number 1 lo si sale a ma bere si pe awon obi won pe aye wa fun wa lele keji na fa wa ta wa ni ta na ta ife fa awon mo wa ta fe kan join wa e ma hesitate lati enro awon mo yin pelu wa now. As soon as ale lafa ni lati increase the capacity wa later in future depend on the number of awon mo to ba wa on waiting list gbogbo gbiyanju la na nse lati e ko je pa awon mo ti o je anfani eko yi oni mo ni eta perete a fe kan mo ni mo ba kinkini ki won po na ni kolorun ba se ni rorun fun gbogbo wa gbogbo awo bi e dadan ni kan mo wa ni mo ke kan ni mo wi tori pe a je ri omo awa boya ko o ma je ri omo mi boya ko ko lori buruku mo deru minu ma je omo mi boya ko ko se ni ti o mo pe ise omo po o ma je ri omo mi boya ko. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.